kú dédé àsìkò yìí ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Orúkọ tèmi ni ọ̀gbẹ́ni Adéníyì Òdúfuyè. Lónìí ìdánilẹ́kọ̀ọ́ wa yóò dá lórí orúkọ àwọn ọjọ́ inú ọ̀sẹ̀. Kí ni mo ti pè é? Orúkọ àwọn ọjọ́ inú ọ̀sẹ̀, days of the week. Ọjọ́ mélòó gan ló wà nínú ọ̀sẹ̀? Mi ò gbọ́. Ọjọ́ méje. Bẹ́ẹ̀ ni, ọjọ́ méje ló wà nínú ọ̀sẹ̀. Bẹ̀rẹ̀ láti ọjọ́ àkọ́kọ́ tí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ní ọjọ́ Sunday, tí ọjọ́ Monday tẹ̀lé, Tuesday ló bá rákòrò tí lẹ́yìn, Wednesday ìyẹn náà gbá tẹ̀lé, bẹ́ẹ̀ ni Thursday ò gbẹ́yìn, ká tó wá kan Friday kó tó wá di wípé ọjọ́ òpin ọ̀sẹ̀ òun ni a fi ṣe ọjọ́ Saturday. A ó máa sọ bí a ti ṣe lè mọ orúkọ tí a ń pe àwọn ọjọ́ kọ̀ọ̀kan tí mo ti kà yìí: Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. Ní èdè Yorùbá, orúkọ tí a ń pe àwọn ọjọ́ yìí òun ni a fẹ́ máa sọ. Bẹ́ẹ̀ ni, Sunday ni à ń pè ní ọjọ́ àìkú. Kí ni mo ti pè o? Ọjọ́ àìkú. Monday òun ni à ń pè ní ọjọ́ ajé. Mi ò gbọ́. Ọjọ́ ajé. Tuesday là ń pè ní ọjọ́ ìṣẹ́gun. Mi ò gbọ́. Ọjọ́ ìṣẹ́gun. Wednesday òun ni à ń pè ní ọjọ́rú. Ọjọ́rú. Tí ọjọ́ Thursday sì jẹ́ ọjọ́bọ. Ọjọ́bọ. Friday òun ni à ń pè ní ọjọ́ ẹtì. Ọjọ́ ẹtì. Tí ọjọ́ tó kẹ́yìn ọ̀sẹ̀ tí ó ń ṣe Saturday jẹ́ ọjọ́ àbámẹ́ta. Ọjọ́ àbámẹ́ta. Bẹ́ẹ̀ ni, ọjọ́ àbámẹ́ta òun ni ọjọ́ Saturday. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ọjọ́ ẹtì àti ọjọ́ àbámẹ́ta. Ní báyìí, ẹ jẹ́ ká kọ àwọn orúkọ àwọn ọjọ́ inú ọ̀sẹ̀ yìí síta sí orí pátákó kí a lè kọ sílẹ̀. Sunday, ọjọ́ àìkú. Sunday, ọjọ́ àìkú. Monday, ọjọ́ ajé. Monday, ọjọ́ ajé. Tuesday, ọjọ́ ìṣẹ́gun. Tuesday, ọjọ́ ìṣẹ́gun. Wednesday, ọjọ́rú. Wednesday, ọjọ́rú. Thursday, ọjọ́bọ. Thursday, ọjọ́bọ. Friday, ọjọ́ ẹtì. Friday, ọjọ́ ẹtì. Saturday, ọjọ́ àbámẹ́ta. Saturday, ọjọ́ àbámẹ́ta. Kó tó di wípé mo parí ìdánilẹ́kọ̀ọ́ yìí, ẹ jẹ́ kí a tún ṣe àgbéyẹ̀wò orúkọ àwọn ọjọ́ inú ọ̀sẹ̀ lẹ́ẹ̀kan sí. Orúkọ àwọn ọjọ́ inú ọ̀sẹ̀. Kí ni mo ti pè é? Orúkọ àwọn ọjọ́ inú ọ̀sẹ̀, days of the week. Ọjọ́ mélòó gan ló wà nínú ọ̀sẹ̀? Mi ò gbọ́. Ọjọ́ méje. Bẹ́ẹ̀ ni, ọjọ́ méje ló wà nínú ọ̀sẹ̀. Bẹ̀rẹ̀ láti
ọjọ́ àkọ́kọ́ tí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ni ọjọ́ Sunday, tí ọjọ́ Monday tẹ̀lé, Tuesday ló bá rákòrò tí lẹ́yìn, Wednesday ìyẹn náà gbá tẹ̀lé, bẹ́ẹ̀ ni Thursday gbẹ̀yìn, ká tó wá kan Friday kó tó wá di wípé ọjọ́ òpin ọ̀sẹ̀ òun ni a fi ṣe ọjọ́ Saturday. A ó máa sọ bí a ti ṣe lè mọ orúkọ tí à ń pe àwọn ọjọ́ kọ̀ọ̀kan tí mo ti kà yìí: Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday ní èdè Yorùbá. Orúkọ tí à ń pe àwọn ọjọ́ yìí òun ni a fẹ́ máa sọ. Bẹ́ẹ̀ ni, Sunday ni à ń pè ní ọjọ́ àìkú. Kí ni mo ti pè o? Ọjọ́ àìkú. Monday òun ni à ń pè ní ọjọ́ ajé. Mi ò gbọ́, ọjọ́ ajé. Tuesday là ń pè ní ọjọ́ ìṣẹ́gun. Mi ò gbọ́, ọjọ́ ìṣẹ́gun. Wednesday òun ni à ń pè ní ọjọ́rú. Ọjọ́rú. Tí ọjọ́ Thursday sì jẹ́ ọjọ́bọ. Ọjọ́bọ. Friday òun ni à ń pè ní ọjọ́ ẹtì. Ọjọ́ ẹtì. Tí ọjọ́ tó kẹ́yìn ọ̀sẹ̀ tí ó ń ṣe Saturday jẹ́ ọjọ́ àbámẹ́ta. Ọjọ́ àbámẹ́ta. Bẹ́ẹ̀ ni, ọjọ́ àbámẹ́ta òun ni ọjọ́ Saturday. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ọjọ́ ẹtì àti ọjọ́ àbámẹ́ta. Ní báyìí, ẹ jẹ́ ká kọ àwọn orúkọ àwọn ọjọ́ inú ọ̀sẹ̀ yìí síta sí orí pátákó kí a lè kọ sílẹ̀. Sunday, ọjọ́ àìkú. Sunday, ọjọ́ àìkú. Monday, ọjọ́ ajé. Monday, ọjọ́ ajé. Tuesday, ọjọ́ ìṣẹ́gun. Tuesday, ọjọ́ ìṣẹ́gun. Wednesday, ọjọ́rú. Wednesday, ọjọ́rú. Thursday, ọjọ́bọ. Thursday, ọjọ́bọ. Friday, ọjọ́ ẹtì. Friday, ọjọ́ ẹtì. Saturday, ọjọ́ àbámẹ́ta. Saturday, ọjọ́ àbámẹ́ta. Tó, mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ wa tòní ó yé wa yékéyéké. Tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó mú àwọn ọjọ́ inú ọ̀sẹ̀ yìí, a ó sọ wọ́n di orin, a ó máa kọ wọ́n kó ba lè yé wa, kó lè wà nínú ìrántí fún wa láti lè mọ àwọn ọjọ́ inú ọ̀sẹ̀ yìí. Kò jẹ́ bó ṣe jẹ́, títí di ọjọ́ míì tí a ó tún máa pàdé pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ mìíràn. Èmi ni olùkọ́ yín ní tòótọ́, Ọ̀gbẹ́ni Adéníyì Òdúfì. Ire o, ó dàbọ̀.